ọ̀rọ̀ Ọ̀yọ́ Àtìbà pẹ̀lú àgọ́ Ọ̀já ṣe mọ̀ wípé a gbà wọ́n nímọ̀ràn pé kí wọ́n try láti kọ́ ọmọ lùpọ̀ bọ́. ẹ̀yin tẹ́ fún mi gift lórí TikTok mú kí n gan, God bless you. pàápàá jùlọ àgbà ni máa ń fa ọmọdé mọ́ra, ọjọ́ orí kọ́. Mr. Sebi, God bless you. ẹ jọ lórí YouTube ń bí ẹ bá mi pín program yẹn jọ. ẹ dákun torí Ọlọ́run, ẹ dákun torí Ọlọ́run, ẹ dákun torí Ọlọ́run, ẹ dákun torí Ọlọ́run, ẹ dákun torí Ọlọ́run. So a gbà wọ́n nímọ̀ràn pé kí wọ́n kọ́ ọmọ lùpọ̀ bọ́, kí wọ́n fara wọn mọ́ra. Good evening sir. ẹni tó lè fààyàn kan mọ́ra òun náà lẹ́ni tó dàgbà jù, which is Aláàfin. bí Aláàfin ò bá wá tètè fà wọn tó kù mọ́ra, wọn ò rí Aláàfin gẹ́gẹ́ bí ọ̀tá, wọ́n wà á múra lẹ̀ di Aláàfin. eléyìí kò ní pé Ọ̀yọ́, kò sì ní pé Aláàfin, because àgọ́ Ọ̀já tó jẹ́ onílẹ̀ wọn tó gbà wọ́n lálejò, wọ́n ti ń wú ìtàn bọ́ síta lélẹ̀ tó wà expected. Now mo kí gbogbo ọmọ kóòtù òjíire bí níbikíbi tẹ́ bá ti láǹfààní láti máa wò mí, láti máa gbọ́ mi. àrélùmọ́ bí owó ọ̀rọ̀ ló tún dé tí ó tún so lówó ẹ̀ ní mọ̀sọ́mọ̀sọ́. God bless you. n tó ṣẹlẹ̀ ńlá ń sọ̀rọ̀ nípa rẹ̀, kì í ṣe pa àdójú sọ, àti pàápàá ẹni tó bá kéré ọmọ ń lólùgbèjà sẹ́ni tó dàgbà, torí a máa nígbàgbọ́ pé wọ́n yàn án jẹ ni. Having said that, the fall of àgọ́ Ọ̀já, ìṣubú àgọ́ Ọ̀já, a cautionary tale of hospitality and power. wọ́n gbàyàn lálejò, wọ́n gbàyàn sílé ni wọ́n kẹran sí, ni wọ́n dáràn sí. olóyè Solo Telecom àbí? God bless you sir. so wọ́n gbàyàn sílé, òun náà ni wọ́n kẹran. a ti sọ̀tà àgọ́ Ọ̀já, ṣùgbọ́n àwọn èèyàn kan ń béèrè pé ńbo làwọn èèyàn àgọ́ Ọ̀já gangan ti wá. Ògbómọ̀ṣọ́ làwọn ni wọ́n, because Ògbómọ̀ṣọ́ làwọn nílẹ̀ níbi tí Ọ̀já, Ẹlẹ́bú àti Àìlùmọ̀ tí wọ́n pàgọ́ sí. ó possible kó jẹ́ pé Ògbómọ̀ṣọ́ ló fún wọn lẹ̀ ń bẹ̀, no dispute. ṣùgbọ́n òye tó yé àwa ni pé lásìkò ìgbà náà bàbá débì kan tá a bá ti bá yàn bẹ́ẹ̀ tá a ṣe èlé o, ẹkú iṣẹ́ o, ẹkú iṣẹ́ o, táàrí èèyàn dá wa lóhùn, a lè pàgọ́ wa bẹ̀ láì sẹ́ni tí ó yọ wá lẹ́nu. mi ìrórúkọ ẹni tó fún mi ń gift lórí TikTok yìí dáadáa, Ọlọ́run bá mi dúpẹ́ lọ́wọ́ yín. so nígbà náà kò tí ì sábà sẹ́ni tó nílẹ̀. ìgbà tọ́rọ̀ bá dà báyìí ní kálukú náà máa sọ wípé àwa la nílẹ̀, àwọn wọn nílẹ̀, àwọn kọ́ náà nílẹ̀, àwa kọ́ la nílẹ̀, àwa la nílẹ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. ṣùgbọ́n ìtàn ni máa ń tó nǹkan tò, ìtàn sì máa ń da nǹkan rú. ṣùgbọ́n ìtàn eléyìí yóò tún nǹkan tò ní. kí n tó wọ the fall of àgọ́ Ọ̀já, kí n sì tó wọ from ancestral root to royal stool, chronology of the àgọ́ Ọ̀já and its traditional rulers.
níbi tí ẹ ti máa mọ àwọn wo gangan lọ́lọ́jà. Ṣé bàbá wa Abdulganiu ni ọlọ́jà àkọ́kọ́ ni? Wọ́n ti jẹ ọlọ́jà sẹ́yìn lóòótọ́, baálẹ̀ ni wọ́n ń jẹ. Ẹ mà àwọn tó ti jẹ baálẹ̀ sẹ́yìn kí n tó wọ méjèèjì yẹn, òun náà ni ìyẹn wà kan pàtàkì ló ti kọ́kọ́ kọ àpilẹ̀kọ kan. Mo bá àpilẹ̀kọ kan pàdé lénìí, ṣùgbọ́n kò ní lè wọlé sínú program tí mo fẹ́ ṣe lónìí. Mi ò fẹ́ kẹ́tò ìwọ́pọ̀ jù, mi ò sì fẹ́ lo àmì fàágùn fún. Mo kí ẹ̀yin tẹ́ like program mi lórí TikTok. Ọwọ́ yín àkàndò ní mú, ẹ sì ní mọ̀ ṣe ẹ̀ ní mọ̀ bànújẹ́ lágbára Ọlọ́run, ẹ ní fọwọ́ yẹn gbọ́ ọmọ gbìn. Owó ńláńlá lẹ́ẹ̀ mọ̀ fi kà. God bless you. Láì sọ fún ẹ̀dẹ̀ bá mi like ẹ̀ lórí TikTok, lórí Facebook àti YouTube náà. Ẹ bá ń like program yìí. God bless you. The history of Agbaja is older than Ọ̀yọ́ Atiba. Kò sẹ́ni tí ó mọ̀ bẹ́ẹ̀. Yàtọ̀ sí ọ̀rẹ́ mi òǹpìtàn nílẹ̀ Ìbàdàn tó jẹ́ kó yé wa wípé Ọ̀já àti Atiba ọ̀rẹ́ ni wọ́n lọ́jọ́ pípẹ́. Àwa wá sọ fún pé Ọ̀já àti Atiba ò mọra wọn rí rárá until after the fall of Ọ̀yọ́ Empire láàrin 1835 sí 1837 tí Atiba jọba ń bẹ̀. Láàrin ọdún méjì òun náà ni Atiba dọ́gbọ́n rẹ̀ lọ elevate rẹ̀ sípò ọba. So wọn ò mọra wọn rí. Ìgbà tọ́rẹ̀ mi ọ̀ngún tó ń bọ̀rọ̀ jẹ́ gan-an, ó ní Atiba ti wà ń bẹ̀ kì í ṣogún ọdún, ó ti wà lọ́jà kì í ṣogún ọdún sẹ́yìn kó tó ṣẹ̀ṣẹ̀ wá jọba. I was like, níbo l'Atiba wà kí Fúlàní ó tó kógun jọ̀yọ́? Níbo l'Atiba wà? Atiba wà ń bẹ̀ fódìdí ọdún bíi ogún ọdún méjìdínlógún kankan. Yóò ẹ̀sẹ̀ wá jọba after 20 years or after 17-18 years. Mo wá ní kí ọ̀rẹ́ mi kọ́ mọ̀ sọ bẹ́ẹ̀ mọ́ o, ọ̀rọ̀ rírun gbòòrò ẹnu ni. Bèbí ti ṣẹ́jú sẹ́, afẹ́fẹ́ ti fẹ́ àti rí bùsù adìẹ. Mr. Larry Akande, God bless you, sir. So now kí mo gbàsìkò yín. History of Agbaja is older than Ọ̀yọ́ Atiba. Mo máa ń like àpilẹ̀kọ máàlù yìí. Ajétúnmọ̀bí Awólọ́wọ̀ ọba Kọ́láwọlé. So mo máa ń like àpilẹ̀kọ wọn. Ọgbọ́n máa ń kọ́ wọn bẹ́ẹ̀. The Agbaja people are the earliest known settlers of present-day Ọ̀yọ́ town. Their ancestral origin is traced to Ile-Ife, the cradle of the Ọmọ Káàárọ̀ Oòjíire race, through the Ọbàtálá lineage of the Aládìkún ancestry. I can confirm that Aládìkún, everyone should hear his oral tradition. According to oral tradition, Aládìkún begat Lásílẹ̀. Lásílẹ̀ in turn begat Lásìlọ. Lásìlọ was the father of Ọ̀já, Ẹlẹ́bú and Àìlùmọ́, making all three brothers. The family originally resided at Obate, where successive generations lived as hunters, warriors, and primarily farmers. For a considerable period, we all know how our hunters and warriors move from one place to other. Àwọn ibì kan wà tí wọ́n máa ń pè ní igbó ọba. Lásìkò ìgbà náà, igbó ọba la máa ń pè ní reserve, pé ibi tí wọ́n fi ilẹ̀ dàsìkò míì, ìgbà tí wọ́n bá nílò ilẹ̀, ìgbà tí ilẹ̀ ọba wúlò fún wọn. Igbó tí àwọn ọdẹ bá ti ń pẹran, wọ́n máa ń sún kó ń bẹ̀ lọ sínú igbó míì tẹran tó ń wà tí wọ́n tún lè rẹ́ran ń bẹ̀. Wọ́n lè fọkàn sí pé àwọn ti pẹran bí káwọn fà wọn tí ń bẹ ńlẹ̀ bẹ̀ kí wọ́n tó máa yé sí, kí wọ́n máa pa sí, káwọn tún lọ nú igbó míì kó tó di pé àwọn tún padà wá síbẹ̀ hàn. Ní tí máa ń push àwọn ọdẹ, tí máa ń ti àwọn ọdẹ àti jagunjagun káàkiri nù. So move from one place to another. Even Ọ̀rànmíyàn traveled to Igodomigodo land with his men. They founded many towns in the region. Usen till today is known as
Yoruba town in Edo, Benin as Ife Kekere before becoming Usen. Due to unfavorable condition at Obate, ntole wọn kúrò l'Obate, ó ní àjàkálẹ̀ àrùn aṣálẹ̀ tàbá kò ń bì kan tí ò múrè wá tá a rí rè kó ń bẹ̀ tó jẹ́ pé wàhálà lásán là ń ṣe àrójú wàhálà wa ń ló gbé àwọn ọ̀já àtàwọn ẹbí ẹ̀ kúrò níbi tí wọ́n wà tán fi wá tẹ̀dó síbi tí wọ́n ti rílẹ̀ tó lọ́ràá. Báwo làwọn bàbá wa ṣe máa ń tẹ̀dó láyé ìgbà náà? Níbikíbi tí wọ́n bá fẹ́ tẹ̀dó sí wọ́n ó rí i pé odò jìnnà síbẹ̀ because water is very very essential to our living. Omi la bù wẹ̀, omi la bù bọ́jú, omi la bù sínsẹ̀, omi la bù sínpá, omi la bù mú, omi la bù ṣe gbogbo nǹkan. Ó fẹ́ dáná oúnjẹ, omi lẹ́ lò, ẹ ṣe bẹ̀, omi lẹ́ lò. Ẹbí mọ̀ ẹ fẹ́ wẹ ọmọ tuntun, omi lẹ́ lò. So àwọn òbí wa, àwọn baba ńlá baba wa, wọ́n máa rí i pé ibi táwọn bá fẹ́ tẹ̀dó sí odò wà ń bẹ̀. Ìyẹn máa ń jẹ́ kí ìrìn wọn pọ̀ kí wọ́n tó rí ibi tán fẹ́ dúró sí. Bójúmọ́ bá ti mọ́ láti nílò omi. So okay, due to unfavorable conditions at Obate, including poor soil fertility, food scarcity, and recurring diseases, Ọ̀já, also known as Olaboyede Ọ̀já, Olaboyede Ọ̀já, led his household and followers away from their ancestral settlement in search of a more habitable environment. You can see that they know their history. Wọ́n mọ̀ tán wọn kú, wọ́n mọ̀ tán wọn pa. Ọ̀já established a new settlement through farming and hunting activities. This settlement became known as Agbaja, literally meaning Ọ̀já's settlement. In recognition of his founder, Olaboyede Ọ̀já, thus became the first Baale Agbaja and the acknowledged founder and ruler of Agbaja. The name of Agbaja has no issues at all according to their oral tradition. Kò ní sì kò níyà kò ní ṣòro rárá. After the establishment of Agbaja, Olaboyede Ọ̀já became aware that his settlement was surrounded by other towns and villages such as Ojongbodu, Awe, Ìṣẹ̀kẹ̀, Ìdọ̀dẹ, Akéìtàn, Ìṣẹ̀yìn, Ìkòyí, Ògbómọ̀ṣọ́ and others. Ẹ rí i pé inú ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan mo ní àwọn Ògbómọ̀ṣọ́ ń claim pé àwọn làwọn ní àgọ́ Ọ̀já, ṣùgbọ́n mi àkàndọ̀rọ̀ Awíkonko ọgbà wípé àwọn ni wọ́n ní àgọ́ Ọ̀já. Ìgbà tọ́rọ̀ bá bẹ́jú ní kálukú náà mọ̀ sọ pé àwa la nílẹ̀ débẹ̀ yẹn, wọ́n dẹ̀ múlẹ̀ débẹ̀ tẹ́lẹ̀. Èmi mọ̀ pé Ògbómọ̀ṣọ́ ò múlẹ̀ débẹ̀ tẹ́lẹ̀ torí Ọ̀yọ́ jìnnà sí ibi tó Ògbómọ̀ṣọ́ wà nísìnyí. Ká tó máa dé Ògbómọ̀ṣọ́ àṣàkọ̀kọ́ máa dódò ọba, a máa dájí létí ká tó máa lọ s'Ógbómọ̀ṣọ́ gangan. So distance wà ń bẹ dáadáa, èèyàn kò lè sọ pé òun múlẹ̀ débẹ̀ yẹn. Well, ẹ ń bá kọ́kọ́ débì kan náà ló wọn sọ pé àwa la ní débẹ̀ yẹn o. So okay, despite this, Agbaja retained its distinct identity, autonomy, and territorial recognition under its leadership. Ọ̀já remains the name known by everyone as their leader. The name is still the same name they bear till today. So gbogbo àwọn olójòǹgbòdú tán gbadé, gbogbo àwọn oníṣẹ̀kẹ̀ tán gbadé, Akéìtàn tó gbadé pẹ̀lú Ọ̀já, gbogbo wọn ìlú kéékèèké ni nígbà náà. Ìgbà tí Àtìbá dé, pọ́ṣàn kékeré náà l'Àtìbá náà mú. Ìfijagbálẹ̀ ni wọ́n fi gbà á, náà fi ń fẹ́ tó bá yẹn ló fi jẹ́ pé wọ́n pọ̀ jù torí pé àwọn ti lérò lẹ́yìn sẹ́yìn tẹ́lẹ̀. Àtìbá popular, Àtìbá mọ̀ọ̀yàn, ó mọ àwọn jagunjagun tó pọ̀. Ọmọ ọba ní ó rọrùn fún láti wú àwọn èèyàn, láti sọ fáwọn èèyàn pé kán máa bọ̀, kán wá máa gbé nínú ìlú òun. Àwọn èèyàn kan náà wọ́n jọ ń gbé lọ́yọ̀ọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ó dùn sọ wípé mo ti dé bí báyìí, ẹ máa bọ̀. Ọ̀rọ̀ dàbí ìgbà tí ọmọ bá ń kọ́ṣẹ́ lọ́dọ̀ yín tó jẹ́ pé
gbogbo customer yín ló dàmọ̀ pọ̀ mọ́ ṣẹ́ yín ni ọmọ náà ti wá ṣe freedom mo bá ti ń ra àwọn customer yín náà ni ọmọ mọ́mì ẹ káàsán máa ẹ kọjọ́ mẹ́ta máa báwo ni ọlọ́bíṣẹ́ ni mo ti ṣe freedom mo ní kí n sọ fún náà pé mo ti ṣe freedom ni ibi báyìí ni mo wà báyìí okay unfortunately bóyá ń gbà tó sì wà lọ́dọ̀ yín ẹ̀yin tẹ́ ẹjọ́ ga ẹ̀ ti yọ̀lẹ́ ẹ lè attend sí customer yín mọ́ ọmọ lẹ́ ń tì í sí bí báwọn ọmọọṣẹ́ yín ṣe máa ń gba customer yín nù. So okay, here today to ensure effective governance, Olaboyede Oja instituted a system of governance by appointing chiefs to oversee administration, security, farming activities, and communal order, thereby laying the foundation for structured traditional governance. Agbaja was already an established community before the arrival of Alaafin Atiba. If not for Agbo people, hospitality, probably Oyo might not have a place they call their own home in our days. They treated Atiba as their own blood. He was given land to build his own camp. That is why they knew Oyo was called Agodoyo Atiba, but later Agodoyo Atiba, but later Oyo Atiba. This is why oral tradition is very important, and the host should never be bullied by their tenant at all. How can we cover this historical information when we know the truth and watch the tenants attack their host? This oral tradition should be known by Yoruba people worldwide. Ajetumobi Awolowo Ọba Kolawole. Now, máànù yìí bó ṣe rí yìí fóònù wo nìyẹn? máànù yìí pẹ̀lú àwọn nǹkan tí ń kọ yìí ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ìpè làwọn ọmọ Ọ̀yọ́ máa ń ṣẹ́ fún ìpè ńláńlá ìpè kàbìtìkàbìtì ẹ̀já wá wo nǹkan táwọn Agbaja fi ta lónìí. Okay, the fall of Agbaja, a cautionary tale of hospitality and power. History often preserves moments of bravery and triumph, but it also remembers seasons of painful lessons. The story of Agbaja stands as one of such defining moments, a tale of generosity extended, trust given, and power seized. Ẹ̀rí pọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ rọ́mọ̀ ń bọ̀rọ̀ bọ̀ eégún alárí ọ̀pọ̀lọpọ̀ pépà ló gbélé ìlú ní báyìí ọ̀pọ̀lọpọ̀ pépà at least mo rí inú pépà mẹ́ta. Now, the arrival of the refugees, àwọn ogunléndé ńgbà tí wọ́n dé, following the turmoil that befell old Oyo Ile, a group of displaced refugees led by Prince Atiba sought shelter in Agbaja. They arrived weary and vulnerable, presenting themselves not as conquerors but as victims of circumstances. At the time, tẹ́ wá gbọ́ tí Yorùbá bá sọ wípé ńgbà wọn bá fẹ́ gbàwọn ẹ̀bà ni wọ́n sojú àánú, bí wọ́n bá yó tán wọn á dọ́kọ ẹni tó fún wọn lóúnjẹ. Ojú àánú pẹ́pẹ́ fúrú ni wọ́n fi wọlé ságọ́ ọ̀jà lára. Ẹ káàbọ̀, ẹ kú rìn, ẹ kú yíyọ Ọlọ́run, Ọlọ́run ní jókòó lẹ́yìn o, ẹ kú yíyọ Ọlọ́run, ẹ kú yíyọ Ọlọ́run ni wọ́n fi wọlé sí ọ̀jà lára àtàwọn ẹbí ẹ̀. At the time, Ifa had reportedly warned Oja, the Rifa founder and ruler of Agbaja, not to accept strangers. Ilé ìjáde látọwọ́ àwọn Agbaja gangan. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ń wò mí lè testify sí pé this is how exactly I narrated the story of Agbaja. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí tẹ́ láǹfààní àti máa tẹ̀lé mi, tẹ́ ẹ̀dẹ̀ láǹfààní àti máa ṣe àkọsílẹ̀ tàbí àfọkànmọ́. Òye yé mi pé ẹ mọ̀ pé báyìí gẹ́gẹ́ náà ni mo ṣe sọ̀tà Agbaja for the first time nígbà tí mo sọ.
ọ̀rẹ́ mi òǹpìtàn sọ wípé kò rí bẹ́ẹ̀. Ọ̀rẹ́ ni Atiba àti alága ọjà, kódà gan-an ó ní wọ́n jọ lọ ogun Elédùwẹ̀ ni, wọ́n jọ lójú ogun Fúlàní, ó níbẹ̀ lẹ́lẹ́bú kú sí irọ́. Fáàtì kan tó ṣòro sọ gan-an lójú àwọn ọmọ ọ̀já gan-an náà ó ní pé ó dé jàǹdùkú wọn lọ. ṣe hàn pé onísùnmọ̀mí ni Atiba. Ìgbà tí ó fi dé ọ̀já kò sí nǹkan kan mọ́. Kí ni jíjẹ, kí ni mímu? Sómo kóoru tẹ́ẹ̀tẹ́lẹ̀ ṣe báyìí ọba níjẹ́ níbi tó wà síbí ń gbádùn ni. Ẹni tí ò mọ kóoru tí ọmọ náà yẹ, wọ́n lọ sóde jàǹdùkú bíi kí wọ́n sáré lọ mú àwọn ìlú kan mọ́lẹ̀ kan lọ sáré kógun jà wọ́n. God bless you ẹ tó fún mi ní gift yẹn, kí wọ́n sáré lọ kógun jà wọ́n, kan sáré lùtù nǹkan bẹ̀. Irú àwọn ogun bẹ́ẹ̀ náà ni wọ́n ń tan àwọn ọ̀já lọ. Bí kan wá tàn yàn lójú ogun kọjá àwọn tó mú lọ náà ni wọ́n ó ṣẹ́ǹkì ẹ̀, ni wọ́n ó fún mọ́ látẹ̀yìn, ni wọ́n gbẹ̀mí ẹ̀ látẹ̀yìn, gẹ́gẹ́ bó ṣe rí nù. Bọ́n ṣe gbẹ̀mí ọ̀já gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà wọ́n ṣe rẹ́yìn ẹlẹ́bú. So okay, not to accept strangers under the guise of temporary refuge. Bó bá rálejò tó dé tó ní kẹ́ fóònù lórí ọ̀fẹ́ díẹ̀ kó wọ́n kàn gbé bíbá yìí díẹ̀ ni òun kì í ṣe pé òun fẹ́ jókòó kábí o, ẹ má fún láàyè. The spiritual council cautioned against opening the gates to unknown forces whose long-time intentions might not align with the peace of the land. Ẹ má ṣílẹ̀kùn yín lẹ̀ o, ẹ má ṣílẹ̀kùn bodè yín lẹ̀ o. Fáwọn àlejò tó jẹ́ pé bí wọ́n bá ti ń pẹ́ jù, gbígbé wọn yóò mọ̀ ní àlàáfíà yín lára. Ṣùgbọ́n ọjà ọgbà, àwọn àbúrò rẹ̀ rán létí kò gbà, kò dáhùn. However, moved by compassion and respect for royal lineage, torí ìpọ́jọ́ ọmọ ọba ni, mo ti sọ́rí, ọjà accepted Atiba after he introduced himself as a prince. After he introduced himself. Ẹ bá ń kan lẹ́kọ̀ọ́ pìtàn Ìbàdàn. Fídíò ẹ̀ ń bẹ lọ́wọ́ mi tó ní ọ̀já àti Àtìbá ti mọ́ra síwájú gbogbo ìgbà náà. Tèmi sọ fún pé wọn ò mọ́ra rí, wọn ò tán, wọn ì dẹ́ ṣọ̀rẹ́. Lẹ́yìn tí Ọ̀yọ́ lè ṣubú ní relationship tó bẹ̀rẹ̀ láàrin ọ̀já àti Àtìbá. Àtìbá ló dẹ̀rìn gbèrègbèrè débẹ̀. So now, after he introduced himself as a prince, Atiba assured his host that their stay will be brief, only long enough to regroup before returning to reclaim their ancestral city. Ẹ̀yin ìyá àti bàbá mi tó wà ń bí, mo mọ̀ wípé bí mo ṣe sọ náà nìyẹn. Ntàtìbá sọ fún wọn ni pé ẹ kàn fún mi láàyè díẹ̀, kíkóra tá a kóra wa jọ ń bí, ká kàn fi dìra dáadáa ni, ká tó padà lọ rí gba ilé bàbá wa padà lọ́yọ̀ọ́ lé. So from guest to power holder, what followed was a gradual but decisive shift in power. Atiba refused to leave. Atiba di Akíntọ́lá takú. Ó ti rí pé lẹ́bi táwọn wà dẹ̀. Ọkàn rẹ̀ ò padà sọ́yọ́ lé mọ́ tí sílẹ̀ ní bàbá tiẹ̀. Ó rí ní rèé wípé àwọn tó wà níbí wà vulnerable. Tá a bá ṣe díẹ̀ sí, tá a bá sinmi díẹ̀ sí, ṣe hàn pé àwọn bàbá wa ní bàbá mólè sí là ń yan. Wọ́n ní bàbá ṣẹ́gun ọlọ̀tẹ̀ ká mọ́ ọlọ̀tẹ̀ dè. Torí pé ọlọ̀tẹ̀ tá a mú àbí ọlọ̀tẹ̀ tá a ṣẹ́gun ẹ̀ tá a mú dè, bátẹ́gùn bá fẹ́ sí, ó lè sọ pé òun ló ń ṣẹ́gun ẹni. Exactly ń tó ṣẹlẹ̀ nìyẹn. Wọ́n ti wò wípé àwọn ilé wà vulnerable. Báwọn bá dúró díẹ̀ tán bá fẹ́ gbà gan káwọn àtáàkì wọn, káwọn run wọn, káwọn gbalẹ̀ wọn. Àkọ́kọ́ nìyẹn.
wọ́n wá rí pé lẹ́yìn yóò ti hàn jù because Atiba dọ́gbọ́n láti fẹ́ mọ́ lọ́wọ́ wọn. Ẹjá tàn wọ́n pa ká yanjú wọn. Àwọn ọmọ wọn ò ní lè dá wa mú kí làwọn mọ̀ kí lọmọdé mọ̀ lẹ́yìn kó jẹun kó yí táyà kó fi kíní ìyá ẹ̀ sí. Atiba refused to leave. He strengthened his position by marrying Oja's daughter, Efunrogun. A move that tied him directly to the royal household. Soon after, Oja was eliminated. Wọ́n pa sáàrin Ọjà, wọ́n pa sáàrin àgọ́ Ọjà. Wọ́n ti mọ̀ pé yọ́ fà wọ́n nìkan kò ní make sense dáadáa. Já lọ sógun, wọ́n tàn án lọ. Wọ́n dẹ̀ pa á bẹ̀. Kò rújú bí mo yẹ sọ́ngbà náà nìyẹn.